fíìmù tẹ́yìn yá ń tẹ́ wa lọ́rùn fíìmù tẹ́yìn yá ó ń tẹ́ wa lọ́rùn ọ̀rẹ́ ní fíìmù tẹ́yìn yá fíìmù yẹn sì dùn tí bí ìbádùn polódì ọgbọ́dọ̀ ní pàtó àrùn ní pàtó ní pàtírí fíìmù ilé pàtó ànìkan ló sì wà àti ìmọ̀ sí pàtó gan ọgbọ́dọ̀ ní pàtírí fíìmù yẹn ń tún kó ń kẹ́ gbogbo ayé lọ́rùn kódà àwọn tí wọ́n sọ àwọn kan tí ọmọ àlè lọ́rin kan sọ pé àwọn ọ̀fẹ́ fẹ́ kọ́ lọ́rin àwọn èèyàn ti fẹ́ àwọn ará lọ́rin kan ti fẹ́ láti fẹ́ sí èpè fún wọn pa ìpinnu pé wọ́n fẹ́ tó pẹ̀lú ìkọ́nà lórí ẹ̀ gbogbo àtọmọtò ọlọ́rẹ́ dára pátá ọlọ́wàta ó ti máa ní pé ẹni ìgbélé màá bá yín ṣe màá bá yín kọ́ lórí pé ẹ̀mí gígùn àtàlàáfíà yín la nílò Yorùbá yàkàtà sùgbìrì àwọn ti yín máa yàṣà o fún Ọlọ́run ló fẹ́ ó dìdí fi ta ilẹ̀ Yorùbá lọ́rẹ́ ni láti dọ́tọ̀ ẹsẹ̀ tí wàá wà àti ìrètí yẹn wà láì àti ìrètí yẹn tí ó ṣetán láti ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá láì ní béèrè sísì. òdìdí lẹ́nu ẹ̀rọ òde ẹ̀yin ò ṣe tí ń sọ de kékeré máa rí lọ́tún inú ogbó lẹ́nu lọ ní gbogbo ìgbà ẹ̀ẹ́dẹ̀ ìgítà ẹ̀mí yín lórí tọmọnìyàn. tó kọ́lọ́ àti kápẹ́ náà kọ́lọ́ jẹ́kẹ́ bí yóò gùn gbogbo ń ta bọ́tà náà dé ti sọ̀kọ́ ìyàwó wípé Ọlọ́run olówó ní ààrẹ ẹ̀lú lábẹ́ fún tí ó rí sáà ní ẹ̀lú kò sí lábẹ́ fún ṣùgbọ́n sáà náà níta lè fi kọ́ lọ́wọ́ ó ní nǹkan ìlera ẹ̀ má bẹ́ẹ̀ ráyè láti ṣe fìlàyé má gẹ́gẹ́ bẹ́ẹ̀ má ọ̀sàyè láti ṣe àwájẹ́ ráyè fún àwọn àmà ṣe ewúkú tó jẹ́ nǹkan ìlera délé wà ní ma fara ẹni ní oríṣi mẹ́ta bí 6 mẹ́ta ni màá yẹn kó wa bí n bá bá yẹn máa kó fún ẹni tí n bá bá lé bí wọ́n á ń dúró rẹ̀ fún ẹ àtàwọn àgúnmu míì tó tún jẹ mọ́ títí àìsàn ẹnu àti tara àdìgẹ́ tó tún lè gbà bọ́ọ̀lù rí kíkì dáadáa. màá bá yín sèyàn náà màá bá yín sèyàn specially ní ẹ̀rẹ̀ máa gbá bọ́ọ̀lù dáadáa. bájá méjì fún olóyè Ọlọ́run tí wọ́n níbọ̀ yẹn Ọlọ́run ìjọba yìí ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ nítorí kọ́mọ́nìyàn kì í sì torí ti fámìlì yìí nìkan orí gbogbo tí yẹn ìran Yorùbá ẹ̀yin ló ní parí o ẹ ti kọ́ ìtàn ọ̀rọ̀ pé ẹ ti ṣẹ̀tẹ̀ ẹ̀kọ́ ìtàkọ́ olóyè ẹ ti kọ́ ìtàn ẹ sì kọ́ sáré ẹni tí ó jẹ́ kẹta rí yóò dìtà bú ní lórí Ọlọ́run bá olùjọ́ sílẹ̀ ẹ wà ní kúló jùlọ ẹni tó kúrò àlàáfíà Ọlọ́run bá wa dúró ilé yóò ní da oru ilé yóò ní da oru àyè Ọlọ́run ti sí láyé àgbàdìkà Ọlọ́run ní tó da oru pátí àbí wá tí àwa tí wọ́n ń tẹ̀lé káàkiri ìka kan ò ní yọ sọnù náà ìka kan ò ní kún mẹ́ lọ́wọ́ ẹ ní pé kankan gbẹ̀ náà wọn gbogbo àwọn tọ́lọ́run ti ṣe aṣọ ara yín pátá nínú ilé ni níta ni pẹ̀lú ògùn Ọlọ́run ìsọ Ọlọ́run tọ́lọ́run bá ti ń sọ yín jọ́mà bẹ̀sẹ̀ sáwọn náà tọ́lọ́run bá ti ń péye lọ́wọ́ ewu jọ́mà káwọn yín gbogbo ọmọ tẹ́ ẹ bá kó lọ sógun pátá gbogbo wọn ni ọba yín padà wà ní yóò la kún yóò la fọyà fún yóò la kún yóò la fọyà fún yóò la kún yóò la fọyà fún ẹ jẹ́ àti fatia méjì Ọlọ́run sọ̀kalẹ̀ ní Mákà sọ̀kalẹ̀ Mádínà Ọlọ́run kọ́ wọlá ẹni tó rí bó fi sọ̀kalẹ̀ lọ́nà méjèèjì àlùbáríkà ni ìfẹ́ ni níbo àṣírí ni àti ìsọ Ọlọ́run lórí olóyè Sunday Igboho àti lórí gbogbo àwọn tí ń tẹ̀lé wọn pátá lọ́kùnrin lóbìnrin tó wá lórí gbogbo fámìlì àti lórí gbogbo dúkìá yín Ọlọ́run dákun má fi sílẹ̀ fàyè wọn. ẹ máa fi ọ̀tá sí àkàsọ̀ lọ́kùnrin òkè ni ọ̀tá ò ní fi ń ṣe àkàsọ̀ lọ́kùnrin ẹ̀yin lẹ́ẹ̀ máa borí ogun ogun ò ní borí yín ẹ̀yin lẹ́ẹ̀ máa jẹjà ọjà ò ní jẹ yín Al-Fatiha. alhamdulilayi maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin. alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin. àwọn àdáwọ̀ kẹyọ̀ kan fún olóyè kí n tó máa lọ pé ẹni bá ní ẹkú lọ náà wọn fara torí pé pápájọ ilẹ̀ Yorùbá tá a wà yìí òyìnbó yẹn ṣe lè máa ṣe tó àwọn olórí ibú nǹkan sì ń bẹ̀rẹ̀ kò sí bóun sì lè lọ sọ fún ọmọ nǹkan ṣe tó wọn á sì fún máa bínú náà ní pé kí ló dé tí ọjà wọn kí ló dé tó jọ òun ibi ọlọ́ba tẹ̀ wọ́lọ́ ni máa gbé orí rẹ̀ ká ẹni Ọlọ́run bá fẹ́ ránṣẹ́ ní ọ̀run kí ló dé tí ọ̀run nàbí Muhammad kí ló dé ọ̀rẹ́ yìí kí ló dé ọ̀rẹ́ Jésù kí ló dé ọ̀rẹ́ òun Jésù láti Nàìjíríà kí Ọlọ́run ti fẹ́ jáde lọ́sí náà ti jáde àwọn Ọbàtálá àwọn gbogbo àwọn yẹn ẹni ẹ̀sà ni wọ́n so kí ló dé tí ó ṣe wọ́n lẹ́ni ẹ̀sà tó ṣe Ṣàngó lẹ́ni ẹ̀sà tó ṣe Ògún lẹ́ni ẹ̀sà ẹni ẹ̀sà ni àwọn èèyàn kan fún àdìdàkúdà ẹni ẹ̀sà ni wọ́n bàbá ńlá bàbá wa lògún bàbá wa lọ́bàtálá bàbá wa Ṣàngó bàbá wa ní bàbá ńlá bàbá gbogbo wọn torí takuntakun tí wọ́n kó lórí ilẹ̀ Yorùbá tó jẹ́ ká yọ sọ wọ́n di nǹkan nìyí bí Ògún ṣe jẹ́ tó dẹni ẹ̀sà lọ́lọ́run ṣe Sunday Igboho irú ipa tí Ọbàtálá kó tí ayé fi bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá irú pa lẹ́nìyàn tí òsì méjì nílẹ̀ Yorùbá báyìí òsì méjì olóyè nílẹ̀ Yorùbá ẹni bá ń ṣe bí méjì káyé mu jáde tó ń ṣe bí méjì tó ń fi nǹkan tinútinú tí ọmọ ẹ̀ sọ́ọ̀tì àwọn èèyàn fẹ́ dáfà àti ní èdè ojú ọ̀nà làwọn èèyàn ti bọ́ gbàgbé àti ní èdè owó abẹ́rẹ́ bó sọ́kọ̀ táyà ní èdè táyà mẹ́fà
adọ́lọ́ ọ̀gbẹ́ ìmọ̀ ayé ó gbé síbẹ̀ náà ọtọ́ba tẹ́lẹ̀ kó tó tọ́ba ní pẹ̀lú òwò ẹ̀ ní parimá yìí la. àmín. ẹni bá ní ẹkú lọ́lọ́run ẹ̀yin gangan ẹ̀ ò ṣe tán ikú olóyè Sunday Igboho Ajagunlá of Yorùbá land bàbá mi lọ́kọ́ wí ẹni Ajagunlá of Yorùbá land ẹni tó ní ẹkú lọ́lọ́run ẹ̀yin gangan ẹ̀ ò ṣe tán ikú lójú ẹ̀ lẹ́ni ní kẹrọ náà gbé bá ẹ̀ tì í dọ́lọ́lá ọ̀láyé tó rún. ẹni bá ní ẹkú lọ́lọ́run pa ẹ̀yin gangan ẹ̀ ò ṣe tán ikú lójú ẹ̀ lẹ́ni ní kẹrọ náà gbé bá ẹ̀ tì í dọ́lọ́lá ọ̀láyé tó rún. tó bá gbọ́ pọ̀ lónìí ó di dandan ọgbẹ̀dọ̀ ikú ilé òkúrò yín kí o bá dẹ̀yẹ ẹ̀kún ní. ẹni bá ní ẹkú lọ́lọ́run pa ẹ̀yin dandan ẹ̀ ṣe tán ikú lójú ẹlẹ́ni nìkan ọ̀nà ìgbéba kẹdọ́lá ọláyé ìtura. pàmpẹ́pẹ́ ni wọ́n fi ń tata. bá ikú àta ní palámbẹ́lẹ́. àríyọrí tẹ fọwọ́ yìí ṣe. ọ̀pọ̀ yẹn kó máa fẹ́ ní ẹ̀yẹ. ẹni bá ní ẹkú lọ́lọ́run pa ẹ̀yin gangan ẹ̀ ṣe tán ikú lójú ẹlẹ́ni nìkan ọ̀nà ìgbéba ẹ ti dọ́lọ́lá ọláyé ìtura. ọlá yín ọ̀rọ̀ máa. amínà. orúkọ yóò lè fún láyé. amínà. ẹ ti tàn orúkọ yóò lè fún láyé. amínà. ogun ẹ tí wọ́n fẹ́ pátá tinútinú àwọn náà tó ìlànà. amínà yàlla. ọgbẹ́ tí ronú kẹ́ ẹ ṣubú tọmọtọmọ. ọgbẹ́ tí wọ́n fẹ́ tinútinú tó yẹ ọgbẹ́ tán tọ́jú ọgbẹ́ tẹ́ ẹ mà. gbogbo yẹ wọn pátá ní gbogbo ọbẹ̀ tó wà ọgbẹ́ tí wọ́n náà gbé ìmọ̀lá. amínà yàlla. ọgbẹ́ tó ronú pé o ṣubú o ti ṣe ìrìnàjò ìlànà òkú sẹ́yìn. amínà yàlla. بحق بسم الله الرحمن الرحيم آمين. قل اللهم مالك الملك آمين يا الله. تؤتي الملك من تشاء آمين يا الله. تنزع الملك ممن تشاء آمين يا الله. تعز من تشاء وتذل من آمين يا الله. آمين يا الله. تولد الليل بالنهار وتولد النهار آمين يا الله. آمين يا الله. تخرج الميت من الحي آمين يا الله. yọ òkú nínú ààyè tí yọ ààyè nínú òkú wọ́n tẹ̀lé sùkùn máta ṣáà òjò ní ìzáàlì wọ́n ti máa gbé àrísìkì rẹ̀ sí ibi tó bá wù ẹ̀ ní tán láíláí. آمين يا الله. ilé yóò ní dáwọ́. آمين يا الله. ẹ̀ ní tán láíláí. آمين يا الله. ilé yóò ní dáwọ́. آمين يا الله. gbogbo ohun tí gbẹ́nu lẹ́yìn ẹ o àtẹ̀yìn àtọ́lẹ̀ Sunday Igboho àti gbogbo àtọ́ntẹ̀lé pátá ẹ̀ ní kó sọ́wọ́. آمين يا الله. gbogbo ọmọ tákàrà bá kó lọ sépo ní ẹ̀ máa kó padà sílé pẹ̀lú ògbọ́nọ̀ gbogbo ẹ̀ pápá tẹ̀lé ìjà ìfowó náà máa bá yín padà. آمين يا الله. ẹnì kankan ò ní dẹni àmúrúbọ nínú. آمين يا ẹnì الله. kankan ọmọ aráyò ní fi rúbọ fún lẹ́nu. آمين يا الله. لا حول ولا قوة إلا بالله العلي. بسم الله الرحمن الرحيم. آمين. بسم الله الرحمن الرحيم. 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 آمين يا الله. آمين يا الله. آمين يا الله. آمين يا الله. آمين يا بسم الله. الله الرحمن الرحيم. إنما أمره هذا شيء الله له فيكون. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.